Ọkọ mi jọ̀ọ́ fún mi lómi. Jọ̀ọ́ fún mi lómi. Méjì péré tó wà lọ́wọ́ wa náà lélẹ̀. Ibi tá dẹ̀ ṣe ń rìn lọ ó sì jìn. Fún mi nìkan bẹ̀. Fún mi nìkan bẹ̀. Fún yín nìkan bẹ̀ kí làwọn máa wá lọ ibi tá à ń lọ sì jìnnà ni. Mi ì bá fún yín mọ̀ pé ojú ló ń rójú ṣàánú lóòótọ́. Bẹ́ẹ̀ni. Àmọ́ ẹ má fún mi jọ̀ọ́. Ngbẹ́ ò ní gbẹ́. Èmi rò pé kẹ́ fún wọn. Ibi tá à ń lọ sì jìn. Omi méjì ìbọn ò tí tó wa ká má wá sọ ẹ̀yọ̀ kan. Ọmọ mi má sọ̀rọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ náà o ní ojú ló ń rojú ṣàánú so kún wà very sure pé tá bá ṣe oore eléyìí fún wọn ká tó débi tá à ń lọ àwa náà tún lè rí ẹni tó máa ṣàánú àwa náà Ọlọ́run sọ pé ká máa ṣoore jẹ́ ká ṣoore fún wọn. Mọ́mì ẹyọ kan ni màá lè fún yín o. O ṣé o ṣé mo dúpẹ́ o jọ̀ọ́ ọkọ mi fún mi ní kejì.